agbèrè ọ̀gá ọmọ ayòrò. eré tètè nírú wọn sá kúrò nínú ọmọ àṣewọ kó mójúlé kókó. sọmọ pé kí tá a fi sòrì kó tó dòrí iṣẹ́ ńlá ni. ọ̀sán pa kọríkọrí kẹ́nikẹ́ni mọ́gbòde bàbá rẹ̀. Ògìdán. àjíjì dùndùn kẹ́nikẹ́ni mọ̀mọ́ gbòde agbèrè lọ. ó ṣe oríire. àní kíní bẹ́ẹ̀ lóde àrágbérí gan. bá a sọ fún wọn. ìwà oníwàrápá bẹ́ẹ̀ lóde bàbá rẹ̀. owó original warapa ni o. ìwà oníjà òkúta àti jàkútẹ̀. bẹ́ẹ̀ lóde bàbá rẹ̀. yóò nílé dẹ́sẹ̀ gbé mọ́. ìwà lóní gbégbá yùn lọ́jà o. ọwọ́ mi sọ́ọ̀sì mo bá ń gbégbá wọ. kí ló dé tó gbégbá wọ. ìwà búlù ní lójú torí pé òun máa bọ́ sètò bẹ́ẹ̀ ni o. ẹ̀yin ló fojú gòdò gbárùgbó alárúgbó rẹnu gbẹrẹ ìjọògùn láyà. bẹ́ẹ̀ ẹ fọwọ́ wá. ẹnìjà mẹ́jọ ẹgbàá mẹ́jọ ẹnìjà mẹ́sàn ẹgbàá mẹ́sàn ẹnìjà mẹ́wàá lórúkì owó nílẹ̀ ògbérí ọ̀gá ọmọ ayòrò. ẹja mẹ́ta sọ à. ọmọ pàpà làgàjọ àdùnmọ́dé. ó sọ tó ní sóòbì àti tí ogbóúnjẹ rẹ̀ sórí àjà. ó ti le jù àti ọ̀tún àtòsì nígbà téèyàn ṣàánú ó sóbì àtògbóúnjẹ rẹ̀ sórí àjà. kó lè bá a tètè débẹ̀ ni. ọmọ àtẹniwí dọ́kí pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ ọmọ bá gbọ́n lẹ̀. bẹ́ẹ̀ni. mọ̀lúfà adémọ̀ níṣẹ́jú máa dé sẹ́sẹ́ fún òròlú máa jà tẹ́yọ̀. bẹ́ẹ̀ni. òròlú ọmọ kẹ́ẹ́ làgbárò. bẹ́ẹ̀ni. ọ̀tún mi ò ló dẹ́. ẹ bá ń wá dẹ. òsì mi ò ló bàbà. ẹ bá ń wá bàbà. ẹgbẹ̀ndínlógún ni wọ́n kó òjé. ilé mọ̀lúfà adémọ̀ níṣẹ́jú máa dé sẹ́sẹ́ fún òròlú ọmọ àjà tẹ́yọ̀. òròlú ọmọ kẹ́ẹ́ làgbárò. àtẹ̀kúdákóró sí kú.